ọ̀pọ̀ ẹni tó jẹ́ wípé wọ́n jọ bí yín nígbà kan náà, òun ló ti rí ṣe jù ọ́ lọ. Púpọ̀ nínú wọn òun ló ti dọlọ́rọ̀, ṣùgbọ́n ìwọ ní tiẹ̀, orí kòtò òun náà ló wà. Dípò kó o làlùyọ, gbèsè òun nìwọ tó ń jẹ ní tiẹ̀. Ayé wá sú ọ, ó wá torí èyí ó bẹ̀rẹ̀ sí ní káàárẹ̀. Ohun tí ò yí ọ ó pọ̀ ju ohun tó yí ọ lọ. Bó bá jẹ́ wípé níṣe ló gbàgbé, jẹ́ kí n yára rán ọ létí. Àìmọye òun làwọn tẹ́ ẹ jọ jẹ́ ẹrọ̀ kan náà, ṣùgbọ́n tí wọn ò sí láyé mọ́. Àìmọye lẹni tí ò tó ọ tí wọ́n ti kẹ́rù dà sí kòtò. Kì í ṣe wípé wọ́n ṣe adániwáyè, bóyá ká sọ wípé bí wọ́n ti yan tiwọn ni. Bí wọ́n bá wá ń kárí sọ tó ń ronú nítorí wípé o ì tí ì lówó lọ́wọ́, bí rònú bó bá dá ọ níjàkadì nítorí wípé o ò tí ì lọ́rọ̀, àwọn tí ò sí láyé mọ́ kí ni kí wọn ó ṣe? Ọ̀pọ̀ ẹni tó ti wà ní kòtò, kí ni káwọn ó máa rò lọ́kàn? Ìka tẹ́ ẹ rí un, adániwáyé kò dá a dọ́gba. Ìdí ni wípé ọjọ́ tí ọba mi adẹ́dàá aṣẹ̀dá tó ti dá ilé ayé, òun ló ti dá ilé ayé tó dá òṣùwọ̀n pẹ̀lú ẹ̀. Àwọn kan ń bẹ lókè téńté, àwọn kan ń bẹ láàrin gbèrè, àwọn kan ń bẹ ìsàlẹ̀ pátápátá, òun làwọn wà ní tiwọn. Ọba adániwáyé òkúkú fọ̀rọ̀ yìí kò fi ṣèkà. Ó ní ìdí tí ọba mi adẹ́dàá aṣẹ̀dá tó fi ṣe bẹ́ẹ̀, nítorí wípé gbogbo wa a ò lè rí bákan náà. Ìwọ wo adìyẹ gólóbà, ṣe bí bẹ́yẹ oko gbogbo bí wọ́n ṣe lápá, òun ladìyẹ gólóbà náà òun ló ní. Kí ló wá dé tẹ́yẹ oko lè fò láì káàárẹ̀? Èmi ló ṣẹlẹ̀ tẹ́yẹ oko fò lọ tí a rere, ṣùgbọ́n kí ló dé tó jẹ́ wípé bádìyẹ ti lápá ọ̀hún tó, ó ní ìwọ̀nba ibi tí adìyẹ tó lè fò mọ́. Èyí ló túmọ̀ sí wípé ìṣẹ̀dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bó o bá wá délé ayé tó ta tí ò dán, tó gbìyànjú títí tí gbìyànjú ọ̀hún ó gbà, má rora rẹ pin. Bóyá bí Olódùmarè bó ti kọ tiẹ̀ ni. Ṣùgbọ́n bó o bá wá rí bẹ́ẹ̀, má sì mí ìgbìyànjú. Kò sẹ́ni tádániwáyé tí ò lè gbàdúrà rẹ̀ láwọn àkókò kọ̀ọ̀kan. Bó o bá wà nílé ayé tí ilé ayé le koko bí ojú ẹja, bó o bá ń gbé dúníà yìí tí nǹkan ò rọrùn, má torí èyí káàárẹ̀. Má sì rò pé ohun gbogbo òun ló lákòókò tiẹ̀. Bó bá ń dáa fáwọn tẹ́ ẹ jọ ń ṣe, t'Olódùmarè ò tí ì gbàdúrà tiẹ̀, má torí ẹ̀ káàárẹ̀. Ọ̀pọ̀ ẹ̀dá wa ń bẹ nínú ayé tó jẹ́ wípé kì í ṣe wípé wọn ò yan orí ọlá, kì í ṣe wípé wọn ò yan orí ọrọ̀. Àkókò tiwọn òun ni kò tí ì tó. Bó bá wá ń bẹ nínú irú ẹ̀dá bẹ́ẹ̀, má sì mí ìgbìyànjú, má káàárẹ̀ àdúrà gbígbà. Àkókò tiẹ̀ náà ó ń bọ̀ wá tó. Ẹ̀yin ẹ wo ilé tí wọ́n bá kọ́kọ́ kọ́ nínú ìlú kan. Ó ṣeé ṣe kílé ọ̀hún kó dáa bí ààfin ọba. Ṣùgbọ́n èyí ò túmọ̀ sí wípé ilé tá mẹ́nu bà yìí òun ni ó padà jẹ́ ilé tó dáa jù nínú ìlú náà, torí bí ìlú ṣe ń gbòòrò sí. Àwọn ọ̀pọ̀ ẹ̀dá wọ́n máa kọ́ oríṣiríṣi ilé aláràǹbarà nírú inú ìlú bẹ́ẹ̀. Ìgbà náà lẹ́ẹ̀ tó mọ̀ wípé àṣé ilé tẹ́ ẹ ló rẹwà níjọ́sí, àṣé bí ilé ìgbọ̀nsẹ̀ nìkan òun ni ilé ọ̀hún ní sáà tẹ́ ẹ wà yìí. Má rẹ̀pẹ̀tì, má dúró, má sì káàárẹ̀. Òrìṣà tí gbé ọ̀lẹ ò sí o. Ẹni tó tẹpá mọ́ṣẹ́, ẹni tí kò káàárẹ̀ lórí iṣẹ́ tó yàn láàyò, irú ẹni bẹ́ẹ̀ òun ló lè gòkè. Irú ẹni bẹ́ẹ̀ òun lẹ́nu rẹ̀ òun ló lè tọ́rọ̀ láwùjọ àwọn akọni. Bá a bá wá rẹ́nikẹ́ni tó ń ṣiṣẹ́ bí erin nínú ayé tó ń jẹ̀jẹ̀ ìlérí, bá a bá rẹ́ni tó dé dúníyàn tí ò fiṣẹ́ tí ò fi pa mẹ́ẹ̀dìn, bá a bá rẹ́ni tó ń ṣe bí akọni ṣùgbọ́n tó jẹ́ wípé ó ń ṣiṣẹ́ bí erin ni, ìjẹ́ ìlérí òun ló ń jẹ. Ẹ bá ń sọ fónítọ̀hún wípé kó má káàárẹ̀, kó má sinmi àdúrà, kó má sì sinmi ìgbìyànjú.
nítorí wípé ilé ayé tá a wà yìí ẹ̀kẹ́ ẹ̀dẹ́ ni. Kò sí ní t'Olódùmarè ò lè ṣe lóòótọ́ bí ẹ̀dá bí ò bá ti fọ̀rọ̀ ara rẹ̀ sílé nínú ayé. Kìkì Olóbùrú, mo sọ yìí mo dúró ná. Ẹ máa gbọ́ mi láti ìgbà dé ìgbà, ẹ tún máa retí mi láìpẹ́.